bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyá o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o mẹ́lì. ilé òní gbóná kárẹ̀ ju omi kálé ayé òní kóró kábọ̀ títà ọ̀run o ayé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ájúmọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ tún wọlé o. láyé kan bá ó mà ní láyé kan bá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó ní gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ̀dìdé ẹ̀dìdé bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ oníṣùwà kò ní rẹ̀ wá bá ó fi ṣẹ́gun ẹni tó dé ó sàn ju ẹni tó lẹ́nu bọ̀ bẹ́ẹ̀ ni ó lè ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùgbàgbé oníkan yóò bí ẹ bá sùn ẹgbẹ́ ọjọ́ ayọ̀ sún mọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rí fẹ́ràn ẹni bá ṣàìsàn kò yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wálé a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dípa fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe léṣe lẹ́yìn àṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. bá ohun alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹgbóhùn yìí pé o. bá ohun alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹgbóhùn yìí pé o. bá ohun alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. bá ohun alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ sún mọ́lé o. tó mo mà kó nílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin mo wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó tún gbà mí láyè láti tún padà wá ṣé ẹ mọ̀ pé mo ṣe àdéhùn lórí fídíò tí mo jù jáde ní ọ̀sán yìí wípé mò ń padà bọ̀ ó di dandan kí n padà wá fún wa ní èsì tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà lénìí gbọ́ngbọ́n kan sí i mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún gbà mí láyè láti wà láyé láàyè àti láyè dùnnú mo bá wọ náà dúpẹ́ o torí tó bá wà láyé láàyè dùnnú ni o ò ní máa wò mí kedere gbàgbéjì àwọn ẹgbẹ́ wa àwọn tá a jù lọ àwọn tá a jọ jẹ́gbẹ́ àwọn tá a bá láyé àwọn tó bá wa lónìí wọ́n ti kọlẹ̀ gbé wọn gbìn èmi àti ẹ̀ ò sí nínú wọn ẹ̀rí pọ̀rọ̀ wa tọ́pẹ́ lọ́wọ́ Olódùmarè ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo Olódùmarè tí ń jẹ́ àlìkàhárù tó fi sánmọ̀ ṣaṣọ bora bí aṣọ Olódùmarè náà ni mo mà kí kábíyèsí rẹ̀ Olódùmarè kó o tún sì gbà mí láyè kí n máa ṣẹ̀mí lórí ilẹ̀ mo wá kí gbogbo ládéládé lóyè lẹ Yorùbá pátápátá o mo kí gbogbo àgbààgbà lẹ Yorùbá gbogbo ọba aládé lẹ Yorùbá pátá adé yín ò ní ṣíbọ́ lágbára Olódùà ẹ ní kú rèwerèwe mo kí yín wípé adé ò pẹ́ lórí bàtà ò pẹ́ lẹ́sẹ̀ èjìgbàlẹ̀kẹ̀ ò pẹ́ lọ́rùn ẹ̀sìn ọba jòkó pẹ́ ìrùkẹ̀rẹ̀ yín ò dábẹ́rẹ́ pẹ́pẹ́pẹ́ bí etí bí ìwo àgbò tí ń mọ́rí bẹ́ẹ̀ náà làṣẹ ò ṣe pẹ́ lẹ́nu gbogbo ẹ̀yin ọba Yorùbá mo wá kí gbogbo ọ̀tọ̀kùlùlù mo kí gbogbo ọmọ dáadáa ọmọ Yorùbá ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń dààmú lọ́tún lọ́sì
wípé kí tọmọ Yorùbá ó má gbé, mo kí gbogbo yín, mo lù yín lọ́gọ̀ ẹnu, kódà mo gbóṣùbà fún yín pàápàá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà ní Europe, tẹ́ wà láfíríkà, tẹ́ wà lẹ́ṣíà, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní Germany àti káàkiri ayé, gbogbo yín náà ni mo kí o. Mo tiẹ̀ ń gbọ́ táwọn èèyàn sọ pé bàbá ẹ káàbọ̀ àti ìrètí yín, ìfẹ́ náà lẹ ní sí mi, Elédùà ò dẹ̀ ní pa ìfẹ́ náà. Ẹ má jà jọ fi ilé pẹ́, iléyá ẹ má jà sọ di ilé pẹ́ lónìí. Àmọ́ kí n tó máa bẹ́tò yìí lọ, ìpè tí mò ń máa ń pè ń gbogbo ìgbà òun náà ni pé ìwọ wo bí tí wọ́n kọ subscribe sí, bá mi tẹ̀ ẹ́ kó o darapọ̀ mọ́ wa lónìí. Tó o bá ti tẹ̀ tẹ́lẹ̀, ìwọ kàn wá òun wo fídíò wa ó dẹ̀ ń lọ, o kàn tẹ láìkì, ẹlòmíì gan akọ síbẹ̀ bàbá ẹ̀ like your program, ṣùgbọ́n ẹ̀ ní subscribe. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ tí ì dára wa àti kó lẹ́ ṣe ń ṣe nú Bàbá Gbàgede Ìmọ̀, ẹ dára wa lónìí kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí, eléyìí ni wọ́n pè ní notification bell. Tẹ́ ẹ bá ti tẹ̀, gbogbo ìgbà tí n bá ti gbé fídíò jáde náà ni wọ́n á máa wá notify yín wípé Bàbá Gbàgede Ìmọ̀ ó tún ti ju fídíò míì síta. Advantage tó dẹ̀ tó wà nù kẹ́ ẹ bá wa subscribe báyìí ni pé lágbára Ọlọ́run láti October 2nd Gbàgede Ìmọ̀ á di full blown television station. Inú studio kan mo ti ń rìkọ́ọ̀dù yìí, lára àwọn studios tá a ní ni méje ni studios wa tá a ti ní báyìí, tá a ti máa ṣe different programs. Níjọ́ tá a bá ṣí studio náà, gbogbo ẹ̀ náà la fi hàn yín, àti di full blown television stations. Tẹ́ ẹ bá wá ti subscribe fún wa nísìnyí, ẹ máa lè wà wo oríṣiríṣi ètò tá a ti gbé kalẹ̀, oríṣiríṣi ètò la ti gbé kalẹ̀, àṣà àti ṣe ò tiẹ̀ ló ń kà. Irú ètò tèmi ń ṣe lọ́wọ́ ìgbélégbọ́, ẹ gbọ́, ẹ máa wò lọ́fẹ̀ẹ́, ẹ máa wo oríṣiríṣi ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ ní yàjóyàjó, ẹ máa gbọ́. Àṣà àti ṣe ń kọ́ ìtànṣẹ̀dálẹ̀ gbogbo àwọn ìlú, àwọn ewéko kọ̀ọ̀kan ìwúlò wọn, òun náà la pè ní ìlera lóògùn ọrọ̀, ẹ máa wò yẹn náà. Ìtànṣẹ̀dálẹ̀ ìlú kọ̀ọ̀kan, ọmọ Abẹ́òkúta lèmi, bí wọ́n ti dábẹ́òkúta lẹ̀ gan, kí nìdí tó fi ń pè wọ́n lábẹ́òkúta, á máa sọ yẹn náà. Ìyẹn náà ń bẹ́ẹ̀ oríṣiríṣi tẹ́ máa jàǹfààní rèé. Ẹ wo, ẹ má jẹ́ ń bòkò lọlé olóró. Ìròyìn ayọ̀ la mú wá lónìí, ìròyìn ayọ̀. Ẹ jẹ́ ń sáré fẹsẹ̀ kọ́ d'Amẹ́ríkà pa ní Washington, ní New York City, níbi tí wọ́n ti ń ṣe hunger United Nations program tí wọ́n ṣe lọ́wọ́ ń bẹ̀. Kọ́ńpọ́n ń bẹ̀ lónìí. Ṣé ẹ gbàgbé wípé èní ni Niners sọ pé àwọn ó ṣe ìwọ́de tó ga jù? Èní náà dẹ̀ ni búbù President Buhari, èní náà làwọn náà fẹ́ ni wọ́n fún tí wọ́n fún hunger àwọn United Nations. Èní ni wọ́n fún Nàìjíríà wípé kó wá pírísẹ́ǹtì tí Buhari máa rẹpísẹ́ǹtì wọn. Èní ni Buhari náà sì sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n àwọn Yorùbá Nation, àwọn Niners, wọ́n máa yarí gidi tààrà gan. Mo sọ fún wa lọ́sàn-án yìí wípé wọ́n ti fún àwọn kan ní $500, bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn kan ní $150, wípé wákàtí mẹ́ta péré ni. Ẹ̀yin ẹ ṣá gbé placard bẹ́ẹ̀ tí ń gbé, kẹ́ ẹ máa tákù àwọn tó ń ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n lónìí àṣírí tú, oníkálukú gbowó wọn. Àṣé kì í tiẹ̀ ṣe ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó àtètè fúra. Irú kí la wá sọ̀lú yìí dá o Ọlọ́run, kò yé mi mọ́. Àṣé ìjọba lè bẹ̀rù búbù, kódò fẹ́ lè máa bóyá bá wò díẹ̀ bóyá de pampasì, torí lọ́wọ́ yìí ìbẹ̀rù tó mú wọn ó kú òun kékeré. Ìbẹ̀rù tó mú wọn nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rálì ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run ẹlẹ́dàá á jẹ́ kí gbogbo yín ó dàgbà, kẹ́ ẹ dògbò kẹ́ ẹ kéré oko délé. Àwọn ẹni yóò gbà. Nígbà òyá wọ́n bẹ̀rẹ̀ sí ní interview àwọn tí wọ́n gbé tó jẹ́ pro Nàìjíríà. Ibẹ̀ láṣìírí ti tú pé ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ ń ṣọmọ Nàìjíríà rárá. Ìmí àwọn àràbò tí wọ́n wà tó jẹ́ negro, àwọn akátá l'Amẹ́ríkà, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kó jọ
àwọn black Americans níbòmí oríṣiríṣi wọn bẹ́ẹ̀ ni wọ́n ṣàjọ tí wọ́n ń fún lówó àwọn yẹn tí wọ́n ti bàjẹ́ sí Amẹ́ríkà wọn ò ní nǹkan kan ọmọ Nàìjíríà mi náà wà nù wọn o tó jójú bẹ̀rẹ̀ sí ní tìǹgbà tó yá gbogbo ẹ̀ mo kó wá bìbà máa fi hàn yín ẹ sá ṣe sùúrù ẹ wo fídíò yẹn tí ó sùn yín lénìí wọ́n ti fi ránṣẹ́ sí mi bìbà báwo tiẹ̀ láǹfààní àti lọ gbogbo àwọn ọmọ Nàìjíríà rere tí wọ́n wà ń bẹ̀ náà ń pe bàbá gbàgede bá a tún ṣe ń ṣeré tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ rè lèmi náà update mo láti àárọ̀ mi ò lọ bìkan mo jókòó sí studio tí mo update gbogbo tó ń ṣẹlẹ̀ lèmi náà fọkàn bá wọn lọ gbọ́ a kú ojú lọ́nà kó má yà wá lẹ́nu pé kọ́dún yìí tó jálẹ̀ ó ṣeé ṣe kí wọ́n fún wa Yorùbá nation bí mo ti ń wò yìí o ó ṣeé ṣe kí wọ́n fún wa ní Yorùbá nation ní ìtú tí àwọn tí wọ́n wà l'Amẹ́ríkà ń pa lọ́wọ́lọ́wọ́ yìí àlòwó tí wọ́n fún àwọn èèyàn tó ń lahùn àwọn èèyàn tó ń lahùn pé wọ́n fà wá lówó ni o 150 ni wọ́n fún wa o àwọn tó fún 500 gbogbo ẹ̀ láṣìírí tú they've descend so low to the extent that ṣe náà dẹ̀ tún lọ ń bribe láti bí ìjẹrin ni wọ́n ti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n rí ìwọ́de àkọ́kọ́ ni wọ́n wò pé báwọn arábí ṣe ń bọ́rọ̀ ìlọ yìí United Nations á sanction wa o tábà tètè wá nǹkan ṣe sí ṣé ẹ rántí pé jọ́kì ní àná mo sọ fún wa pé wọ́n ti kọ́kọ́ rún àwọn kan síwájú lọ sí Amẹ́ríkà síwájú kí United Nations tó bẹ̀rẹ̀ iṣẹ́ táwọn yẹn lọ ṣe ń bẹ̀ nìyẹn iṣẹ́ tí wọ́n lọ ṣe ń bẹ̀ ni wọ́n lọ mobilize àwọn èèyàn gbogbo ọlọ́mọ amú wọn wọ́n pe ọmọ Yorùbá àtàtà tinútinú wọ́n pè wọ́n mọ́ ẹ rí gbogbo ẹ̀ ń bẹ̀ ẹ ti ẹ̀jẹ̀ alọ́wọ́ báwọn ṣe rí ẹ kú ti mọ̀ pé máa gbé wá mo ti gbé wá bíbá ẹ̀jẹ̀ alọ́wọ́ báwọn ṣe rí mò ń padà bọ̀. Are you not ashamed of yourself? You are a paid agent. See what is going on with your brothers in Nigeria. Where is your fucking Nigeria passport? I'm a fucking Nigeria and I'm a motherfucker America. You are a fucking paid agent. You should be ashamed of yourself. You should be ashamed of yourself. You are being born with a piece of car. You should be ashamed of yourself. Motherfucker, get the fuck out of here. Son of a bitch. Motherfucker, son of a bitch. Bring your face out. You are a motherfucker, son of a bitch. Raise your Nigeria passport. You are a motherfucker, son of a bitch. You are ass licker. You are an ass licker. You are a motherfucker paid agent. Motherfucker paid agent. Show your face in camera. I'm showing my face. Motherfucker paid agent. Motherfucker paid agent, where's your Nigerian passport? I'm a motherfucker Nigeria and I'm a naturalized American. Show your Nigerian passport for supporting Nigerian government. You son of a bitch, motherfuckers, black ass niggas. They can't talk, they can't talk. Show your face to the camera. Motherfuckers, ass niggas. Selling your African brothers and sisters out for a piece of cowrie, motherfucker. They have been silent for us. Motherfucker, America, motherfuckers. Show your face to the camera. Show your face to the camera. Show your face, motherfucker. Ass nigga. I'm not the same. Look, I make $80,000 per annum. I make 80. Where do you work? Where do you work? Okay, take this up. Take this up. You're important. Where's your Nigerian passport? Where's your Nigerian passport? Where's your Nigerian passport? Motherfucker paid agent, ass nigga. Motherfucker paid agent, ass nigga. Hey, are you a Fulani ass man? These guys are motherfucker. Okay, embarrassing. We're gonna beat these people hands down. We're gonna get you money. Hey,
Yeah. These guys are motherfuckers, man. Evangelist, what is really happening? I can see. These guys are motherfucker paid agents by the Nigerian government. Who are they? They are homeless people. Nigerian government paid them to counter our rally. These guys are ass liquor. They motherfuckers. They son of a bitch. None of them has Nigerian passport. I told them I'm a motherfucking Nigerian. I brought out my American passport because I'm a naturalized American. But these guys, they cannot show us their Nigerian passport, meaning that they are motherfucker paid agents. And they're going to go down today. That's the deal. Thank you. Where are your Nigerian passport? Motherfucker paid agents. Son of a bitch. I'm not very mad. I ain't got no COVID. Where's your Nigerian passport? Motherfucker paid again. Homeless son of a bitch. Homeless son of a bitch. Ass liquor. Ass liquor. Show your face. I'll bring you out. Eh? Me are you? I will beat you hands down. I will beat you hands down. Terrorist. Buhari is a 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 terrorist. Disabled is a terrorist. Buhari is a terrorist. Buhari is a terrorist. Not ashamed. You're not ashamed of selling out your African brothers and sisters to slavery, to victimization, to terrorism, to oppression. Buhari is a terrorist. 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 Disabled is a terrorist. Disabled is a terrorist. Alapapọ̀ is a terrorist. Buhari is a terrorist. Disabled is a terrorist. Disabled, homeless, patient, motherfucker, homeless. Look at his hand. That's why. Alapapọ̀ lóní. You should be ashamed of yourself. You should be ashamed of yourself and your family. You are a president. You are a motherfucker president. Buhari is a terrorist. Buhari is a terrorist. Buhari is a terrorist. Maybe they don't know why they are standing. Buhari is a terrorist. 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 Are you for us for this? Buhari is a terrorist. Buhari is a terrorist. Buhari is a terrorist. Paid motherfuckers. Paid agent. Paid agent motherfucker. Paid agent son of a bitch. Paid agent. Paid agent. Paid agent motherfucker son of a bitch. Paid agent motherfucker son of a terrorist. Look at what they ask. Ó ti gbà. Wàláì, ó ṣe interview, ó gbà. Listen, so you already believe. What you believe? Buhari is a terrorist. Look at the face of a paid agent motherfucker. Paid agent motherfucker, son of a bitch. Paid agent, where is your Nigerian passport? Where is your Nigerian passport, motherfucker? Selling your black African brothers for a piece of cowrie. You don't understand the terrorism, oppression, suppression, victimization that is going on in Nigeria. You are a paid agent. You are a paid agent, motherfucker. Throw this thing. Throw it away. You are a paid agent, motherfucker. You are an ass licker. You are a traitor. You are a betrayer. You are a paid agent, motherfucker, ass licker. Son of a bitch. Son of a bitch. Son of a bitch.
Throw this thing away, you are son of a bitch if you don't. Throw it away now. Your face is going to be on the news. Your family, you 10 times what they pay. your family will be ashamed of you. Throw this thing away. Don't show it, throw it away. You are a predator motherfucker. Throw it away. Throw it away. I'm going to bring it out in a news. Are you Nigerian? Your family is going to be ashamed. Are you a Nigerian? You are not. Where are you from? Okay, let's You paid, right? How much they pay you? How much they paid you for I this? didn't know about what's going Yo. on. You don't even have my you don't even have my motherfucker Nigerian accent. Yo, you don't have my motherfucking African accent. You don't. Educated. Okay, let me tell you. You want to hear what is going on? Take this thing off first. I'll tell you what's going on. No. Hey, listen to me, boss. Listen. I'm a freaking naturalized American, originally from Nigeria. I went to school here. I know the deal and what's up. By taking money from fucking Nigerian government, okay, you selling your African brothers and sisters for a piece of cowrie because terrorism, oppression, suppression, victimization is going on in my country, Nigeria, headed by Muhammadu Buhari, the terrorist. Listen, Nigeria presently, go on YouTube right now, occupy number 3 nation on GTI. What do I mean by GTI? Global Terrorism Index. After Afghanistan that got overrun 1 month ago by the Taliban, followed by Iraq, which is going to be overrun by the terrorists. Nigeria comes top. Okay? Nigeria is being oppressed, victimized by Muhammadu Buhari. That's why they pay you again to keep one Nigeria. We are not for one Nigeria. You want referendum from United Nations. So bring this thing off. Bring it up. End your contact with them now. Let me see what they pay. Let me see. We are holding our own people. This thing. Wait, hold on. This thing says Nigeria wants nationality. It's bullshit. This is bullshit. Nigeria don't want no. Nigeria don't want. This is bullshit. Nigeria don't want. What do you mean? Step on it. Nigeria don't want no one. No one Nigeria from United Nations. Yo, go take this thing off. Okay? Return that money to the motherfucker people. Return that money to the motherfucker people. Return that money to the motherfucker Nigeria people at the embassy that gave you. Buhari is a terrorist. Buhari is a killer. Buhari is a terrorist. Buhari is a terrorist. Buhari is a killer. Buhari is a killer. Buhari is a terrorist. Nigeria today. Buhari is a terrorist. ẹ máa wò wọ́n àwọn tó ń ṣọmọ nàìjíríà àwọn tó ti fún lówó àwọn tó kì í ṣọmọ tó kì í ṣe nàìjíríà àwọn Spanish àwọn akátá àwọn náà wá ń ṣe campaign against Nigeria náà àwọn tó ti fún lówó inú báǹkì tó ti ń fún wọn lówó lélẹ̀ tó ti ń fún wọn lówó $50 per hour rí àwọn olè àwọn ẹrú Fúlàní $50 per hour àwọn lélẹ̀ o àwọn tó kì í ṣọmọ Nàìjíríà àwọn lélẹ̀ o ẹ máa wojú wọn o ẹ máa wò wọ́n o àwọn tó kì í ṣe Nàìjíríà àwọn tó ti gbowó ẹ̀rí ó ń cover ojú ẹ̀ má cover ojú ẹ̀ náà your mask yẹ jẹ́ kárí ẹ àwọn tó kì í ṣe Nàìjíríà àwọn ẹrú Fúlàní ẹ̀rí ó ń cover ojú ẹ̀ wojú ẹ̀ dáadáa àwọn tó kì í ṣe Nàìjíríà look at them ẹ ṣáà máa wò wọ́n ẹ máa wò wọ́n kí n wò ẹ́ dáadáa. Yes, where are you from, my brother? I'm from Nigeria. You're from Nigeria. Which part? I'm from Northwest and East. Which Northwest and East? Kano, Lagos, and... You know, you have to come from one... Yes. Eh?
You're from Nigeria. Where's your town in Nigeria? Did they kidnap your mother? No, where's your town? Where's your town? Where's your town in Nigeria? Where's your town? Where's your own town? Eh? No, you say you're from Nigeria now. Go and burn your passport. You say you're from Nigeria now. Go and burn your passport. I'm from Nigeria, 100%. You're Nigeria. Where in Nigeria? Where in Nigeria? Where you end driving my school? Where in Nigeria? Where in Nigeria, my brother? Where in Nigeria? Original Nigeria. Where in Nigeria? You have to come from one place now. Where in Nigeria? Kano, Lagos, and Enugu. Kano, Lagos, and Enugu. Yeah, You're not from Nigeria. original Nigeria. You see, this guy, he lost his hand. See? Emma wò wọ́n. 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 Àwọn tó ń sọ pé wọ́n Nàìjíríà. Emma wò wọ́n. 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 How you doing, my brother? Yeah. Where are you from? I'm born here. You born here? You born here, right? So, do you know anything about Nigeria? No, I don't. Eh? So, how did you get here? How did you? You were born here, right? So, how did you get here? Eh? Why did you? How did you get the? How did you join the protest then? Yes. Someone asked me to come along and help out. Someone asked you to help them? Hold on. I don't know too much about what's going on in Nigeria, but I do care about people. But So now what I would do after this, I will look into it more. But I do the research on my own. This is my first time hearing about all of this. So I don't know, and I feel for y'all brothers and sisters. Whatever y'all go through over there, I'm not a part of it, and I wish y'all better. so are you get paid for this? I can't say that on camera, brother. I can't disclose that on You camera. can't discuss it? I mean, we in Nigeria. You Nigeria? I come from Nigeria. You don't even go to Nigeria. You don't even travel back to Nigeria. You don't know nothing about Nigeria, man. So you Nigeria? People die in Nigeria for nothing. People die because they hold their own land. Yoruba nation.
are people of a genuine tribe from indigenous people of Yoruba land. We understand what we have been through all this while. Now, it is our right to demand for self-determination. And asking for self-determination is not a cause. It shouldn't be something that will be debate. It is something that God has already ordained, and it must happen. And when it's going to happen is now. Nothing is going to change. We want our referendum. United Nations is keeping quiet. United Nations is playing a deaf ear. They are using their deaf ear to listen to us. But we will not stop until they hear us out. We are here demanding for our referendum. Now! We are here as a self-determined people to ask for our freedom. When they see us, so the media can stay in front here. When they see us, they run. They run. We have them to bring their DSS. They cannot prove it. They are waiting for them. We know a picture that will take you. Mo send sí yín. Mo send sí yín. Màá tún send. Ashamed of yourself, you are a paid agent. See what is going on with your brothers in Nigeria. Where is your fucking Nigeria passport? I'm a fucking Nigeria and I'm a motherfucker America. You are a fucking paid agent. You should be ashamed of yourself. You should be ashamed of yourself. You are being born with a piece of car. You should be ashamed of yourself. Motherfucker, get the fuck out of here. Son of a bitch. Motherfucker, son of a bitch.
Bring your face out. You are a motherfucker, son of a bitch. Raise your Nigerian passport. You are a motherfucker, son of a bitch. You are ass licker. You are an ass licker. You are a motherfucker paid agent. Motherfucker paid agent. Show your face in camera. I'm showing my face. Motherfucker paid agent. Motherfucker paid agent, where's your Nigerian passport? I'm a motherfucker Nigerian and I'm a naturalized American. Show your Nigerian passport for supporting Nigerian government. You son of a bitch, motherfuckers, black ass, they can't talk, they can't talk. Show your face to the camera. Motherfucker, ass, selling your African brothers and sisters out for a piece of cowrie, motherfucker. Motherfucker, America, motherfuckers. Show your face to the camera. Show your face to the camera. Show your face, motherfucker. Ass nigga. I'm not the same. Look, I make $80,000 per annum. I make 80. Where do you work? Where do you work? Okay, take this up. Take this up. You're important. Where's your Nigerian passport? Where's your Nigerian passport? Where's your Nigerian passport? Where's your Nigerian passport? Motherfucker paid agent, ass nigga. Motherfucker paid agent, ass nigga. Hey, are you a Fulani ass man? These guys are motherfuckers. Okay, embarrassing. We're gonna beat these people hands down. We're gonna get you. Okay, let's go. These guys are motherfuckers, man. Evangelist, what is really happening? I can see. These guys are motherfucker paid agents by the Nigerian government. They are homeless people. Nigerian government paid them to counter our rally. These guys are ass licker. They motherfuckers. They son of a bitch. None of them has Nigerian passport. I told them I'm a motherfucking Nigerian. I brought out my American passport because I'm a naturalized American. But these guys, they cannot show us their Nigerian passport, meaning that they are motherfuckers paid agents. And they're going to go down today. That's it. Open your face. She looks like a beggar because of you people. She looks like a beggar because of you people. You are taking me. Let's take each other. Fulani are thieves. Fulani, we don't have the same culture. We don't have the same culture. Continue covering your face. You are thieves. Fulani people are thieves. Fulani people are thieves. Fulani are terrorists. Look at you. Look at you. This is Nigerian embassy. This is Nigerian embassy in New York. Nigerian consulate. This is a Nigerian consulate.
ẹ̀rọ obìnrin tó fàjọ bójú ojú ló ń tì í ẹ mọ̀ pé tí aburú bá dé stage kan á dìtìjú fúnyàn fúlàní lẹ́ńtọ́ ẹni tó faṣọ bojú yẹn ọkùnrin tó wọ súùtù lẹ́gbẹ̀ẹ́ náà fúlàní ni àwọn tí wọ́n kó wá pé kí wọ́n wá fi bàlù jẹ́rìí kí wọ́n wá fi tákù nìyẹn àwọn tí wọ́n jọ ọmọ nàìjíríà nìyẹn ẹni pé ó ti dìtìjú fún wọn obìnrin yẹn ò tó ojú aṣọ lórí yorùbá has won the game ẹ jẹ́ ká fọkàn síbẹ̀ we have won the way me am looking at it ìṣẹ́gun tó ga lélẹ́yìí ẹ̀yin tẹ́ ẹ ronú tẹ́ ẹ ròyìn bàbá Bánjí Akíntóyè gbogbo tó tara yín jáde ní agbára ọlọ́run àti gbogbo ẹ̀yin ọmọ yorùbá tẹ́ ẹ ń ṣe rálì yìí lọ́wọ́lọ́wọ́ ní agbára ọlọ́run gbogbo èso tó tara yín jáde pátá lẹ máa jèrè orí ọmọdé orí àgbàlẹ̀ yorùbá tí wọ́n fìyà jẹ lọ́wọ́lọ́wọ́ ẹ wò fídíò tẹ́ fẹ́ wò lénìí mo rọ̀ yín pé kẹ́ ẹ wò tán o toró súnmọ́ kẹ́ ẹ sunkún nú ẹ̀ ìdùnnú wà bẹ́ẹ̀ ìdùnnú bẹ́ẹ̀ ni mo kọ́ sọ yìí ṣùgbọ́n àwọn itú táwọn fúlàní pa tó bà èmi nú jẹ́ àti táwọn tá a kaṣọ sí lọ́rùn tá à ń pè ní security nàìjíríà itú tí wọ́n ń pa tó ń rùn yànnú tó ń bí yànnú táwọn ẹni fi lọ ń ṣe tó ń ṣe lamẹ́ríkà yìí pé áfíríkà fòfin sí ẹ lè pa wá tán nílùú ìkẹ́ ní ká panu mọ́ a kì í ṣe rúlu wa náà ògo kọ́ ni bàbá Ahmed àbí kí ló ń jẹ́ Abdulhakeem olórí tó jẹ́ sẹ́kítì àwọn Northern Elders Association tí wọ́n sọ pé dandan ẹni tí ò bá ti gba Haúsá láyè pé kó rúlù kó kúrò Nàìjíríà fáwọn tí wọ́n láwọn tún máa rúlù 2023 Fáyọ̀ Adébánjọ dá wọn lóhùn náà bàbá yẹn dá wọn lóhùn in tó ṣẹlẹ̀ ni pé ṣe é rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi tàbá fẹ́ sòdodo ojú tiwọn náà ti làwọn ti ródòdó pé ìyà ni wọ́n fi ń jẹ Yorùbá yìí wọ́n ti rí wípé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ set up fún Yorùbá ni láti punish wa ni àwọn àgbààgbà yẹn náà ti rí wípé ìnira ni wọ́n fẹ́ kó bá Yorùbá wọ́n ti rí tírú Fáyọ̀ Adébánjọ yẹn fi lè sọ̀rọ̀ torí àwọn Afẹ́nifẹ́re ò dẹ̀ gbá ti Yorùbá nation yìí táwọn dúró lé lórí ni memorandum àbí ẹni ò tí ẹ̀rọ tí orúkọ tó pè ṣé kílẹ̀ pé dialogue tán dialogue ẹ bá rántí orúkọ ẹ̀kẹ́ rán mi létí yìí táwọn dúró lé lórí nìyẹn pé káwọn jọ jókòó káwọn jọ dialogue tí bá rántí òyìnbó ẹ̀ máa sọ referendum nìkan lèmi mọ̀ ìyẹn lòyìnbó tí mo rántí dáadáa toró ló wà lórí ẹ̀mí tèmi ṣùgbọ́n gbà táwọn náà rí tú táwọn Fúlàní yìí ń pa tí wọ́n gbà tó ń bọ́ lẹ́nu wọn àwọn náà wá yílù ẹnu padà kódà nú ọ̀rọ̀ tí Fáyọ̀ Adébánjọ sọ wọ́n support Yorùbá kódà wọ́n dárúkọ Ìgbòho pé èyí tí Ìgbòho ń ṣe ó correct kíákíá ni wọ́n dá ọmọ Fúlàní yẹn lóhùn lóòótọ́ o bí ìjẹrin sí ìjarun ni mo ti rí fídíò yẹn ṣùgbọ́n mi ò tí ì ṣe fídíò látìgbà tí mo ti wo fídíò yẹn ṣùgbọ́n láti kí ọ̀rọ̀ mi lẹ́yìn pé àwọn àgbààgbà Yorùbá yẹn náà mọ̀ òdodo wọ́n ń sá láti sòdodo ni ṣùgbọ́n àwọn kan wà tó wà rányàn mọ́ táwọn náà ti bẹ̀rẹ̀ sí ní sòdodo Fáyọ̀ Adébánjọ dá ọ̀gbẹ́ni yẹn lóhùn wọ́n tún sọ ń bẹ̀ pé tí Ìgbòho ń ṣe yìí á ti support ẹ̀ báyìí torí pa ti ródodo ṣé kí n gbé ẹjẹ́ gbé fídíò yẹn wá kẹ́yìn náà lè wò mọ́ bọ̀. Nobody needs to be a second-class citizen, certainly not the northerner. This country is not meant to have a first and second-class citizen. That's the beauty of democracy. What we said is you cannot compel the North to yield to the southern part of the country a right that has been given by the Constitution, our right to choose and elect people that we want. That makes us, if you compel us to do that, that makes us a second-class citizen. This is the same right Southerners want. They want a southern president. They want the North to vote for a southern president. They want to vote for a southern president. And we're saying, don't do that. We will not accept that if the only criteria by which you can define justice and equity and fairness is that a president must come from the southern part of the country, and you compel us one way or the other to create a southern presidency in spite of our own interests and the rights that we have to choose whether that is an option that is good for us or not, then you make us second-class citizens. Nobody is a second-class citizen. No northerner, no southerner. If people have reported what I said in terms of the South being second-class citizen,
I'm providing the correction now because apparently the media has gone to town with the idea that the North is arrogant and condescending and is saying that it will not play second-class citizens. We don't want to be, and will not be second-class citizens. And we don't want anybody from the South or from anywhere in this country to be second-class citizens. Allow the democratic process to decide who becomes president. If you compel any part of the country, to play second fiddle, they are second-class citizens. We don't think we should do that. All right, well, joining the conversation from Ibadan, your state, is Chief Ayo Adebanjo, leader of the Pan-Yoruba socio-political group of Afenifere. Glad to have you join us on the program. What do you make of the rhetorics of both Hakeem Baba Ahmed and the reaction from the Southern and Middle Belt Alliance? It's an unfortunate statement from him. And people like him make us offend those we ought not to offend. The Yorubas have a saying that which means when the misbehavior of a slave makes you to condemn even slaves who are better behaved. The way Ahmed is talking, unfortunately, he's behaving as he, of course. By the time we are talking about Nigerian unity, he was not born there. He didn't know what conditions came in. It is because we want to be Nigeria and not us alone. It was the colonial people that brought us together, not with our consent. That is on record. But having brought us together, we have seen the beauty in unity. But we will not be in unity when you will be the rider and we are the horse. That is no problem. All that is talking about is too junior for me to make me offend those who are not to offend. Unfortunately, the decent Fulanis should call such people to order. They don't talk. And they influence those of our young men who believe that we are being insulted. Imagine Ahmed talking about we have the population. Where is the population? Is it the population that Arosmith told us that it was the colonial people who segregated it for the North? It's on record. Is it the population we see physically on the floor in the North? Where is the population? Except we are going to count the cows and the cattle. So let us move on the basis of unity. And if that is his case, we say let us sit down and agree on how to live together. You refuse. The constitution you are forcing on us now is the one imposed by the military section of the army, the Muslim. This was not a problem until 1966. The conditions under which the founding fathers agreed to come together was based on the Independence Constitution, agreed to by Balewa, Saldana, and Awolowo. It was not until 1966 when the military came in by force that they changed the Constitution. And all the problems we are having now, they put in there in order to oppress the South. Although we are saying that, well, when you now say you are going back to the barracks, you are returning us to civilian regime, send us back to the constitution you met us. Why should that be a problem? And if you are fair, honest, and sincere, if you don't want to do that, that's okay. If you don't want to do that, we don't want to be under a regime at the constitution. Let's sit down together and agree on how to live together. You refuse. You now say that constitution you impose on us, we must choose. You are beating us, you don't want us to cry. We are not going to accept that. All right, Chief Adebanjo, if I may come in, speaking of the constitution, let me quote you here. You were quoted as saying, no new constitution
no 2023 election. Do you think Nigeria has enough time before 2023 to come up with a new constitution? And I'd also like to throw in, I'd like you to respond to this, because what Baba Ahmed is saying is that nobody should force the North to choose whom they want to choose come 2023. As a matter of fact, he says a president is produced through the electoral process that allows expression of interest and must allow full participation of politicians and voters. You are insisting that all political parties, especially the major ones, the PDP and the APC, should choose their presidential candidates from the South, and he has reservations about that. My dear, don't let us pretend not to know where we are coming from or where we are going. Whether it is the PPG or APC, the issue is the North want to come back to power after being there for 8 years. And the founding fathers for amity agreed on rotation. Not because, after all, I make you realize that there are certain convention that's even more powerful than the Constitution. It is just to live together that the question of rotations come in. And if you believe that amiable system does not suit you, this is what is giving cause to the Igbos and the Kanu's. You are making us shame. Those of us don't want secession. It is there when you say now we are going to force the military constitution on us, then they say no, they want to go. And then you now say that if you say it's actually, it is breaking the country. It is those of you who don't want us to agree on the constitution we agreed to that we are causing secession. You can't force the constitution on us. We have said that this constitution is not ours. You can't force that statement. This is Absalom military constitution dominated by the northern Muslims. You have not been able to dispute that. That is what you want us to use after you say you are returning us to civilian rule. Our case is, okay, if you are returning us to civilian rule, return us to the constitution you abrogated. Why should that be a problem if you are sincere? So I don't let us issue statement that make you feel. You see, the statement I keep making is too arrogant and reckless and irresponsible. Well, let me come in there. Let me come in there. Now, Hakeem Baba Ahmed made this comment in relation to the stance of the southern governors that the presidency, they used the word must go to the south. Now, have we stopped to think what will be the state of our nation if the northern governors also banded together and adopt such a stance that the southern governors are adopting? Yeah, don't let us change the narrative. Don't pretend as if you don't know where the argument is coming from. Why is the southern governors insisting that it must come to the south? They say that is what we have been practicing. After OBJ became president, Yar'Adua came in. After Yar'Adua, Jonathan. After Jonathan, Buhari. After Buhari, let her come back to the south. What is confusing about that? And you want to pick up the responsible statement of they are saying this, they are saying that. They now say that it is our turn, according to what we have been doing in the past, which is on record. It is that document you must address to. Don't let us pretend not to know the issue. That they say they must. What does that got to do with the issue and flow? The people say, oh, my dear, you have been doing this by rotation. You have had your own 8 years. The South now must come. If it will not come, it must come here because that is what has been the practice. That is the issue. Don't say whether you use the must
whether you must beg God. And in any event, what right has the North to say they have the population? Therefore, they can disdain the government whether they like it or not. Can they force it themselves on us? Chief Adebanjo, let me come in very quickly. How exactly do you think this unity that Nigeria is so desirous of, how can it really be achieved? Against the backdrop of rhetorics coming from here and there, the North is saying, no, we'll have it our way. The South is saying, no, we'll have it our way. Where is that middle ground that, you know, can give Nigerians that sense of belonging wherever they come from? Yeah. Don't mix up issue, whether middle class or no middle class. Now the issue is, this is a country of various nationalities. That must be taken into consideration the way we rule. And in order to have peace, we say, well, let us get this in rotation. That's how we have federalism. That's why we divide what function will be the state, what's going to be the federal. But the military came and confused the issue. If you have not addressed that, it is because those of us who want the country to remain together and say, no, don't let us quarrel. If you want to go, let us have an agreed constitution. If not, send us back to where you met us. It is that one you should address. Whether it is rotation or not. What led to rotation? Other than the fact that to make us amicably settled, to settle the question of unity amicably. But if anybody wants now to say that they have a right to dictate who should be the president, who should not be, it should be your turn, and you should come and bow, go talk before you, and before you can grant us whether it is your right. This is ought to be a federation of equal partners, and must be on agreed terms. That is the issue that this journalist must address. Whether anybody is twisting the story shouldn't come in. What we are saying is this constitution must be balanced. We must be equal partners. It must stay together. ọ̀rọ̀ lẹ́ gbọ́ tí bàbá yẹn sọ yẹn lẹ́nu. ọ̀gbẹ́ni olórí kórí tó kọ́ sọ̀rọ̀ òun lẹ́kọ́ wo nìyẹn Abdulhakeem lórúkọ ẹ̀ jẹ́. òun ló kọ́kọ́ wá ṣe broadcast gbà kan pé 2023 o àwọn oṣù àwọn sì dúró lórí pé nọ́tánà pé kó anybody má lọ gbé ìjọba kan wá anybody má sọ fáwọn pé south nìkan ló máa rule nọ́ọ̀tì làwọn nídìí nọ́ọ̀tì ní kinní kan ó sọ débi pé ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó wá gbígbà kó kúrò nàìjíríà fáwọn adé tí sọ náà pàwọ́ ò sọ pé dandan afẹ́ rúùlù nàìjíríà ẹ fún wa láyè ẹ̀jẹ̀ máa lọ àbí ìdí ẹnìkan la sábà pàyà lákàtí ẹ̀jẹ̀ máa lọ bí ìlú yìí ò wọ̀ mọ́ ká lọ lẹ̀ míì tuntun nàìjíríà bá ṣe dún ẹja gba yorùbá nation wa jẹ́jẹ́ kákú máa bá ti wa lọ inú mi dẹ̀dùn pé irú ọ̀pá Ayọ̀ Adébánjọ yẹn ń da lóhùn fún lésì ojú gbogbo wọn ti ń lànà everybody ti ń ríyà tí wọ́n fi jẹ wá ẹ wá ní kó má sọ̀rọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ náà àwọn èèyàn ẹ wo tútọ́ pa lamẹ́ríkà wọ́n ṣe ń yẹ̀yẹ́ people are watching Nigeria àwọn èèyàn wò wá náà ẹni àwọn èèyàn lára ẹni kan má sọ̀rọ̀ wá sọ̀rọ̀ wàláhì téèyàn bá gba ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ bá gba ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ san sálárì fún tí ẹ bá ní ọmọ ọ̀dọ̀ yẹn lára ju bó ṣe yẹ lọ torí ìpọ́jọ́ ọmọ ọ̀dọ̀ tí ó bá lè sọ̀rọ̀ ibì kan wà tó ti máa react lẹ́sẹ̀ máa rọ ọmọ ọ̀dọ̀ mi tó máa ń fi poison sínú oúnjẹ ọ̀gá ẹ̀ lẹ́sẹ̀ máa rẹ́ lómi tó jẹ́ pé ó máa ya wèrè gbájágí tí súnmọ̀hún bá sún kò gírí á yíjú padà búyàn jẹ ló ń ṣẹlẹ̀ sí yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí súnmọ̀hún yorùbá ti sún kò gírí ni ẹ̀sọ́ wa darin dé àní wọ́n sọ fún wa lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n wà lórí wípé minority ní south wàláì ní fúlàní tẹ́lẹ̀ àwọn nọ́tàrà tó ń ríran Awólọ́wọ̀ ló kọ́ ra aṣọ lọ fún àwọn thief Awólọ́wọ̀ ló ń la ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ẹjọ́ ìran wo l'Awólọ́wọ̀ represent ṣé bí yorùbá ni nígbà tí owó yẹn dojú ẹ̀ tí yorùbá dá dúró tá a ní owó wa lọ́wọ́ tá a ń dáná owó wa òun ló fa vat tẹ́rí ibi vat ni wọ́n ti kọ́ bẹ̀rẹ̀ nísìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ gba state governors ti sọ
látò ilẹ̀ Yorùbá náà ló ti bẹ̀rẹ̀ pé àwa ń tiwa o VAT tá a bá pa àwa la máa ná nǹkan wá sìn ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ ẹ bá fọkàn balẹ̀ mo fọlọ́n búra ní tèmi rí yìí ní tí mò ń rí látọ̀sẹ̀ tó kọjá yìí ẹni tí ò bá fara mọ́ Yorùbá nation sì máa kábàámọ̀ ní tèmi rí yìí o ní bí mo ṣe ń rí àwọn revelations tí mo dẹ̀ ń rí tó ń lọ yìí àwọn governors ti sọ sí pé kò sí nǹkan tó ń jẹ́ káwọn pa VAT pa value added tax nílùú àwọn amounting to trillions of naira ẹ wá kó lọ sí federal ẹ máa wá fún àwọn ṣéǹjì lórí owó tẹ pàlú àwọn kì í ṣe tax o withholding tax kan value added tax lórí consumption ni o value added tax consumer ló ń san wọ́n yọ directly lórí tó bá consume product ẹ bára ẹ̀rí tó máa kọ VAT VAT owó yẹn ìlú tí wọ́n ti ń gba owó yẹn state kọ̀ọ̀kan ni wọ́n ti ń gbà ẹ bá wá gbà tán ẹ lè gbà bíi 10 naira ẹ wá fún àwọn state governors ẹ fún state yẹn ẹ fún wọn 20 kobo nínú 10 naira ẹ tí ẹ ní fún wọn 1 naira ẹ ní fún wọn 2 naira ẹ wá fún wọn 20 kobo pẹ́jọ percentage wo ni ká pè é àwọn yẹn ti wá yarí nísìnyí bọ́lọ́ máa mú àwọn ìjọba federal kò sí VAT yẹn nú òfin kò sí nú exclusive list wọ́n wá sáré lọ senate wọ́n sáré fẹ́ lọ yí kò possible mọ́ oníkálukú ti wá sọ̀rọ̀ lórí ẹ̀ pé nísìnyí o owó táwọn bá pa VAT lórí VAT náà sì sọ ṣẹ́rí títí VAT bá succeed ó sì kú tax wọ́n wá sọ pé withholding tax tẹ́ bá pa nílùú àwọn ìlú àwọn ni kó máa gbé bí irú ìta ṣe láyé Awólọ́wọ̀ ọ̀nàdà kí Yorùbá nation má ṣẹlẹ̀ tó bá yán sì ń bá lọ pé ẹwọ ẹjẹ́ kọ́ lọ́múdọ́mù yẹn gbé ẹjẹ́ kó oníkálukú máa dájọ́ bẹ́ẹ̀ ṣe state ẹ̀ ó parí ibẹ̀ lọ̀rọ̀ tí máa fọ́ àti tó ń ṣẹlẹ̀ ní United Nations yìí ta ló wá sọ fún wa pé wọn ò gbọ́ wa ayé tí ń wò wá ayé ń gbọ́ wa nítorí pé wọ́n mọ̀ pa ayé ń gbọ́ wa torí wọ́n mọ̀ pa ṣìírí àwọn tí ń tún náà ṣe ń lọ bribe àwọn kan ìbàjẹ́ pé kò bá wọn ni níṣẹ́ ló yẹ kó fi wálẹ̀ kan sọ pé rárá kán là ń pariwo ẹnu lásán ni àwọn tó ń ṣe l'Amẹ́ríkà ó yẹ kán sọ pé ń pariwo ẹnu lásán ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ tí torí pé wọ́n mọ̀ pé tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí wọ́n mọ̀ pé ó lè bà wọ́n jẹ́ ó lè bàjọba àwọn jẹ́ ó lè fa sanction sórí àwọn làwọn náà ṣe ń fáwọn èèyàn $150 látijọ́ ìmọ̀ye tó jẹ́ àwọn kan dẹ̀ wà tó gba $500 confam ni mo sọ yìí apá àti wèrè confam ni $500 wọ́n fáwọn kan wọ́n dẹ̀ fáwọn kan $150 $50 per hour ọlọ́run àti ẹ̀ mú wọn kí ní ìyá ju 3 hours lọ káwọ́ tuntun fẹ́ pa lára àwọn tẹ́ẹ̀rí tí wọ́n fún tójọ́ ọmọ Yorùbá ni wọ́n gbé placard tó ń sọ fúnra wọn ẹ̀ ẹ̀rí ẹnìkan tó interview tí kì í ṣọmọ Áfíríkà rárá wọ́n bí pé kí ni wọ́n mọ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kó o tó máa bá wọn gbé ó ní wọ́n pé òun ni ó náà pé òun ni bọ́dẹ̀ ní kóhun gbowó Ọlọ́run dẹ̀ gbọ́ àbí ìgbà tí òṣàrówó máa gbà kò kú mọ́túmọ́ tó gbé dání kò gbọ́n kí ló ń ṣẹlẹ̀ òun náà kàn bá gbé wá Nàìjíríà kò yé omi kan lọ ṣàánú ẹgbẹ́ yẹmí jọ́tà dàbá yìí o àti wá di ìgbà tí bàbá Sùwé àti bàbá Sàlà kò yàtọ̀ sígbà tí Mr. Latin tí wọ́n ṣe tíátà àbí ibi tá a bọ́rọ̀ dé nísìnyí rè ibi tá a bọ́rọ̀ dé rè nọmba 2 ọmọ ọlọ́mọ jẹ́jẹ́ ló ń bá bùkátà rẹ̀ lọ lẹ́kọ̀ọ́ Lagos State lélẹ́yìí ti ṣẹlẹ̀ àwọn security wa náà wọn ò láyọ̀lé àwọn náà ṣe tó wù wọ́n ní níjọ́ tí wọ́n ṣe rally ní ẹ̀yìn ní ọjọ́ tí wọ́n ṣe ní rally ní toll gate tí wọ́n ṣe EndSARS ṣe mọ iye táwọn security pa tí ìbáṣe pé àwọn ẹni yẹn dúró gangan ni wọ́n ti deny ìtàn wọn láwọn ò mọ̀ ń pa ẹ̀ wọ́n ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ at the end of the day làṣírí padà tú ìgbòyà míì láwọn ò fáyà bullet ìgbòyà wọn láwọn ò fáyà live bullet wọ́n ní rubber bullet ìgbòyà wọn láwọn fáyà live bullet ṣùgbọ́n kí làwọn yìn sí gbogbo òkú tó dẹ̀ pa wọ́n kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ lọ dẹ́lá ilomi ṣì wà lọ́gbẹ́ wọn o nítorí EndSARS. For you to know the kind of security we are having in this country
lọ́jọ́ tí wọ́n ṣe Yorùbá rally ní Lagos State lọ́n the 3rd of July ṣe rántí pọ̀ pa ọmọbìnrin kan ọlọ́pàá ló pa ó dọ́là ọ̀nà pólísì ló pa ọlọ́pàá ò gbọ́ mú ẹni tó yìnbọn pa dọ́là wọn ò mú jáde wọ́n tún wá repeat irú ẹ̀ gé lẹ́kọ̀ọ́. orúkọ ọmọbìnrin yẹn a máa jẹ́ Mọ́nsúrà Ojúadé wọ́n tó yìnbọn pààyàn náà ṣùgbọ́n tọ̀tẹ̀yìnwá yàtọ̀ sí ti July 3rd ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti gbé òfin dìde wọ́n padà rí ọlọ́pàá tó pa ọmọ yẹn wọ́n padà rí ẹni tí mò ń bá yín sọ̀rọ̀ yìí òun ni wọ́n gbé ọlọ́pàá yẹn lọ kóòtù ni wọ́n bẹ̀rẹ̀ gbẹ́jọ́ lórí ẹ̀ ọlọ́pàá yẹn wà látìmọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bóyá police custody ló wà ní o bọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n gbé lọ o kò sẹ́ni tó lè sọ for now wọ́n ní wọ́n ń dúró de DPP advice and normally tó bá ti jẹ́ pé murder case tàbí capital offence wọ́n gbọ́dọ̀ ní DPP advice Department of Public Prosecution ni wọ́n ń pè bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ lọ́ọ̀yà kan ni wọ́n tí wọ́n máa wò pé òfin tó ṣe yìí irú ìjìyàwó ló yẹ ṣé lóòótọ́ ló lẹ́jọ́ jẹ́ àbí kò lẹ́jọ́ jẹ́ DPP máa advice court tó bá gbé sọ́tún sósì tó bá rí pé ó lẹ́jọ́ jẹ́ kó jẹ̀bi wọn á sọ fún court pé yes DPP advice á sọ fún pé ó lẹ́jọ́ jẹ́ he has case to answer ìgbà yẹn lẹ́jọ́ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ bẹ̀mí ìwà kí DPP advice tó dé á sì wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n náà tàbí kó wà police custody but it's unbailable offence tí DPP advice bá dẹ̀ dé tí àwọn yẹn sọ pé he has no case to answer ẹjọ́ kú sáké nìyẹn bẹ̀lẹ́jọ́ yẹn parí sí ṣùgbọ́n kan tó sọ bẹ́ẹ̀ wọ́n á gbé sọ́tún wọ́n á gbé sósì wọ́n á rí pé lódodo lẹ́ni yóò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n wá lọ sí kóòtù lẹ́nìí mo fẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù yẹn kí ni wọ́n bá bọ̀ mo ń padà bọ̀. So he was arraigned. That's why the court has ordered for a remand for 30 days for a start. So when Monserrat was shot, how long did it take you to identify the police who allegedly killed her? It might sound stranger than fiction, but the truth remains that nobody from Monserrat's side had known what the so-called Sergeant Samuel Phillips looks like, except about 30 minutes ago. Nobody in the family had seen him. We have requested through several press releases that the police should make his identity public. We have no police to parade suspects, so I wouldn't understand why it has taken them 14 days. Remember, you may recall, on the 12th, Sunday 12th of September 2021, the police came out to say that they have identified the killer. The family started from that day to demand, as it were, that his identity be made public. To date, the family of the late Monserrat Ojúadé, for the first time about 30 minutes ago, for the first time, set eyes on who the alleged killer of their daughter is. It is very, very unfortunate. Ìyáralé òun náà ni ẹ ti gbọ́ tí adájọ́ àti agbẹjọ́rò fún àwọn mọ̀lẹ́bí Monserrat Ojúadé òun náà ni wọ́n bá wa sọ ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní Yaba. Òun ni a wà tí a ti ń bá ẹ̀yin olólùfẹ́ ABC sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibẹ̀ ni wọ́n gbé ẹjọ́ ọlọ́pàá tí wọ́n ló pa arábìnrin Monserrat Ojúadé tí ìbọn ọlọ́pàá tó pa ní oṣù yìí. Ìgbà tí adájọ́ tó sì fẹ́ gbọ́ ẹjọ́ lẹ́nu àwọn tí wọ́n gbẹ́jọ́ wá sí ẹjọ́, adájọ́ sọ wípé àwọn ti fún arákùnrin ọ̀hún láti lọ lo 30 ọjọ́, ìyún 30 days ní kí wọ́n tì mọ́ ilé fún 30 days títí tí wọ́n sì fi lè mọ
wọ́n ti lè máa ṣàwọn ìwádìí àtàwọn tí wọ́n ti gbọ́ àwọn ọ̀rọ̀ èyí òun ó jẹ́ wípé wọ́n ṣáà ti sún ẹjọ́ ọ̀hún sí oṣù tó ń bọ̀ ni wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ibẹ̀ náà ni a wà tí àwọn náà wá fojú wo gbogbo bí nǹkan ṣe ń lọ ní ìhà yín àwọn tí wọ́n wá ṣojú àwọn mọ̀lẹ́bí ẹni tó kú àwọn náà wọ́n wà ní àyíká yìí táwọn náà sì máa gbìyànjú láti bá wa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn ṣàṣẹ ẹ lè bá wa sọ̀rọ̀ sà Yorùbá la fẹ́ jẹ́ kẹ́ bá wa sọ ẹ̀yin lẹ wá ṣojú àwọn tí a fẹ́ jẹ́ kẹ́ sọ fún wa nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹ̀ǹfà àwọn èèyàn wa wọn kò ní àǹfààní láti wọlé pẹ̀lú wa ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ṣojú àwọn èèyàn a fẹ́ jẹ́ kẹ́ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ kọ́kọ́ dárúkọ yín fún àwọn ará ilé wa náà. Orúkọ mi ni Alhaji Wasiu Kadri. Ṣeun gbọ́nsà ẹ jọ̀ọ́ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní inú ilé ìgbẹ́jọ́. N tó ṣẹlẹ̀ ni pé wọ́n mú ọ̀daràn yẹn wá ọlọ́pàá tí ó pa ọmọ yẹn wọ́n mú wá wọ́n dé adjourn case in 1 month's time. Ṣé lẹ́yìn ìgbà kó tó di pé wọ́n mú ọ̀daràn yìí wá sílé ẹjọ́ ṣé ẹ̀yin ti fojú rí ẹni ọ̀hún kó tó di pé wọ́n mú wá. Fojú rí orí àwọn ẹni ká pàdé ẹ̀ lẹ́gbàá ẹ̀ lẹ́yìn láti lè rí. Wọ́n láwọn mọ̀lẹ́bí tí ń sọ pé àwọn fẹ́ rí ẹni tí ó pa ọmọ àwọn yìí jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan kàyéfì ńlá láti ọjọ́ tí wọ́n ti ń pè fún báwọn fẹ́ rí ojú ẹni ọ̀hún tí wọn kò sí kó tó di pé ọ̀sán yìí òun ni wọ́n ẹ̀ṣẹ̀ láǹfààní láti rí ojú ẹni tí ó pa ọmọ náà. Ṣe pt fún nǹkan àwọn fámìlì tiẹ̀ gan wá wọ́n dẹ̀ ń béèrè àwọn ẹbí ọmọ tó pa pé àwọn fẹ́ wá bẹ̀bẹ̀ kòtàwó onídẹ̀bẹ̀ wọn ó kò ṣe pé kí justice kò take its course so tí a bá lè dópin a bá lè dẹ́kun pé kí ọlọ́pàá máa pààyàn anyhow ní public ó dà pé á bẹ́tà fún wa torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí ò bá sí pé bóyá pẹ̀lú àánú Ọlọ́run ọba tàbí conduct àwọn ọ̀dọ́ ní àdúgbò wa nǹkan tá à ń sọ ikọ́ ni a máa wí we could have witnessed another EndSARS from Ìtìrẹ́kàtì local government but thank God with God's intervention with maturity that we apply and that's the reason why I will urge the Lagos State government and the people in that corridor that concerns that they should please let justice be done so people can have trust, a little trust in government now. But if justice is not being done, Please, sir, do introduce yourself. What's your name and who are you to Monsurat? I'm Alhaji Wasiu Kadri, popularly known as Wasiu Mogaji. Okay. Are you a brother or a dad or who are you exactly? I'm a street elder once. Okay. And I was in the street the day the incident happened. Early in the morning when I go to mosque, I was called upon that I should come and see the incident that happened overnight. When I got there, I was so pressed to the level that I cannot say exactly what is happening. Seeing a blood shell on the ground as if it was a cow, like 5 cows was killed in that compound for the blood of a young girl of 18 years. It's a pity. What we just need, what we need is justice. If government can give justice for Monsurat, at least people of the society can still have a little trust in the government. Thank you very much. Ara àwọn tó jẹ́ olórí àdúgbò òye ẹ̀yìn ẹjọ́ ṣé a rí ẹnìkan lára àwọn tó jẹ́ bíi mọ̀lẹ́bí àwọn ojú adé Monsurat gangan táwọn náà wà níbí báyìí. Àbúrò bàbá ẹ̀ wà níbí àbúrò bàbá ẹ̀ wà níbí àbúrò bàbá ẹ̀ wà níbí pẹ̀lú wa but olóhùn fẹ́rẹ́ grant interview kankan for now. Ẹ ṣeun gan sà ẹ ṣe ẹ̀yin aráalé òun náà lẹ ti gbọ́ tí ara àwọn tó jẹ́ àwọn ará àdúgbò àwọn Monsurat tí wọ́n ti ń bá wa sọ àwọn jẹ́ kó di mímọ̀ fún wa wípé ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ wípé àwọn ọ̀dọ́ àdúgbò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ wípé níṣe ni wọ́n ń gbèrò láti tún ṣe ìwọ́de
lírú ti EndSARS nígbà tí wọ́n rí bí ọlọ́pàá ṣe pa ọmọdébìnrin ọ̀hún wípé ṣùgbọ́n látara pé àwọn àgbààgbà àdúgbò àwọn bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀ ló jẹ́ kẹ́ wípé àwọn lè kápá wọn láti má jẹ́ kí wọ́n tún lè ṣe nǹkan báyìí pé ṣùgbọ́n nǹkan tí gbogbo àwọn èèyàn fẹ́ òun ni wípé kí ìdájọ́ òdodo kí ó tọwọ́ adájọ́ wá kí oníkálukú kó sì lè mọ̀ pé tọ̀ wọ́n ti ṣèdájọ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ wọ́n jẹ́ kó yé wa pé ìṣẹ̀lẹ̀ náà ṣe ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ pé inú àwọn èèyàn dùn sí pé ìṣẹ̀lẹ̀ burúkú lágbà ni àwọn sì ń gbèrò láti jẹ́ wípé irú nǹkan báyìí kò tún ní ìṣẹ̀lẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti wípé àwọn ọlọ́pàá wa àwọn náà kí wọ́n dákun kí wọ́n má máa ṣe àwọn irú ìwà báyìí wọ́n dẹ́kun irú àwọn ìwà tí wọ́n ń wù wọ̀nyí. Senior brother to Monsurat Ojuade father. Yorùbá lè máa bá wa sọ. Yorùbá náà ni. Báwo lè jẹ́ sí àwọn. Èmi ni àbúrò bàbá Monsurat Ojuade táwọn ọlọ́pàá yìnbọn pa. Àbúrò wọn gangan ni. Bẹ́ẹ̀ ni the same mother. Ẹ bá wa sọ fún àwọn aráàlú wa nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ilé àti nǹkan tí àwọn mọ̀lẹ́bí náà tún fẹ́ ṣe láti ìlú rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ní nǹkan bíi 10:30 to 11 lọ́jọ́ Friday àwọn ọmọ yẹn wọ́n ń palẹ̀ mọ́ láti ṣọ́ọ̀bù wọn sínú ilé tí wọ́n dẹ̀ rí pé àwọn èèyàn kan sá àwọn náà dẹ̀ wọnú ilé wọn wọ́n dẹ̀ ń try láti ti géètì ọ̀dọ̀ wọn so wọ́n dẹ̀ nìyẹn ẹni yẹn ń drag géètì pẹ̀lú wọn tó bá identify rẹ̀ pọ̀ ọlọ́pàá ni wọ́n lè sí géètì fún kó dẹ̀ sọ̀rọ̀ bí tó ti ń drag géètì nǹkan tó máa sọ ní pé òun máa yìnbọn ó dẹ̀ yìnbọn fọ́mọ yẹn straight nínú compound wọn bẹ́ẹ̀ so mi ì lọ́rọ̀ púpọ̀ láti sọ nǹkan tá a fẹ́ ni pé ìdájọ́ òdodo àdẹ̀bẹ̀ gbogbo àwọn èèyàn àti ìjọba Èkó tán bá lè bá wa dá sọ̀rọ̀ yìí kọ́ ẹ̀yà yìí kó má jẹ́ wá gbé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ because eléyìí ṣẹlẹ̀ ń sìn tá a bá dẹ́kun àmì ẹni tó máa kàn lọ́la so abẹ̀ wọn arọ̀ wọn kọjọ́ nítorí Ọlọ́run kó má jẹ́ kí ìyá yìí kó jẹ́ wá gbé Monsurat kò ń ṣe ọmọ tó jẹ́ pé ó máa ń fà wá lọ́mọ jẹ́jẹ́ ní obìnrin dẹ̀ tún ni wáyé tó ṣe máa ń yìnbọn fún kò ń sọ ọkùnrin kò wọ jeans gown ló wà ẹ jọ̀ọ́ à ń bẹ̀ ìjọba àti gbogbo àwọn tán bá lè bá wa dá sọ̀rọ̀ yìí a fẹ́ ìdájọ́ òdodo ẹ jọ̀ọ́. a fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ní ìgbà kó tó di pé wọ́n gbé ẹni tí wọ́n fẹ̀sùn kàn kó tó di pé wọ́n gbé ọ̀daràn wọn wá sí ilé ẹjọ́ ẹ dákun ṣé ó ti ní àsìkò kan tó jẹ́ wípé ẹ̀yin gangan lára àwọn àtàwọn mọ̀lẹ́bí náà mọ̀lẹ́bí Monsurat Ojuade ṣé ẹ ti fojú rí ẹni tí wọ́n ló pa. fojú rí o fojú rí adé ń béèrè wípé kán jẹ́ ká rójú ẹni yìí wọn ò fi hàn wá títí tó fi dé ni ẹni ló pọ́jọ́ 10 tí wàhálà yẹn ti ṣẹlẹ̀. ẹ ṣeun gan ẹ̀yin aráalé òun náà lẹ ti gbọ́ tí àbúrò bàbá Monsurat òun náà ni wọ́n bá wa sọ tán ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní Yaba nípínlẹ̀ Èkó bẹ́ẹ̀ náà ni àwa tán bá wa sọ ò tí àwọn mọ̀lẹ́bí àtàwọn ará àwọn Monsurat Ojuade tí wọ́n sọ òun náà ni wípé ìdájọ́ òdodo òun ni àwọn wá tí wọ́n sì rọ ìjọba ìpínlẹ̀ Èkó láti dákun kí wọ́n rí dájú wípé ìdájọ́ òdodo ó dé bá nǹkan tí ó ṣẹlẹ̀ wọ́n sì rọ àwọn ọlọ́pàá náà pé káwọn náà dákun kán má jẹ́ kí irú nǹkan báyìí kó tún máa ṣẹlẹ̀ torí wípé nínú nǹkan tí arákùnrin ọ̀hún bá wa sọ wọ́n jẹ́ pé yóò wá pé kìí ṣe àkọ́kọ́ tí nǹkan báyìí ó ṣẹlẹ̀ ní pé àwọn ò sì tún mọ̀ irú nǹkan mi tó tún lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú pé kí àwọn ọlọ́pàá kí wọ́n gbìyànjú kán dákun kí wọ́n mọ àwọn nǹkan tí wọ́n máa ṣe tọ́ ibẹ̀ náà ni a sì wà tí a ti mú gbogbo ilé wa sí ojú ìwòran yín tí a bá tún ní ohun tuntun tí a fẹ́ jẹ́ kí ẹ̀yin ará ilé wa kí a fi tó yín létí a ti bọ́ padà wá láti máa fi gbogbo ẹ̀ hàn yín orí ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ wà ẹ ṣeun. tó ẹ káàbọ̀ padà agbẹjọ́rò ọmọbìnrin yẹn ò ní ẹ̀rí tó sọ̀rọ̀ yẹn nǹkan sì bá bọ̀ ibi tán bẹ́jọ́ dé òun náà lẹ́gbọ́ yẹn gbogbo bá ṣe ń jẹ́ mi a máa sọ fún yín màmá sọ fún yín kódà lórí ọmọbìnrin tí wọ́n pa lórí ọmọbìnrin tí wọ́n pa ọkọ ẹ̀ tí màálù pọkọ ẹ̀ yìí náà bó bá ṣe jẹ́ ibi tán bá tún bá dé mà tún jẹ́ kẹ́ ẹ gbọ́ intan fèsì rẹ̀ ilẹ̀ Yorùbá ní kéèsì méjèèjì yìí o ilẹ̀ Yorùbá ni o insecurity dẹ̀ ló fà àti lawlessness ọlọ́pàá kan pa àti will
ìkan lánàá ìkànnì bóyá àná náà ni wọ́n dájọ́ tìyẹn sójà lòun torí pé ó jẹ́ uniform man youth corps tán ní kó lọ serve ó dẹ̀ da omi gọ́tà ó dálé omi ẹ̀rẹ̀ ó dálé lórí ó fi wẹ̀ látòkèdélẹ̀ adúpẹ́ pé Facebook social media wọ́n wà tí ó bá sírú social media ni táwọn èèyàn rìkọ́dù kí nìyẹn tó post ẹ̀ sójà yẹn á ṣe gbé àfi bí ìpè nǹkan ti ta sí ọpọlọ àwọn tí wọ́n ń wọ uniform sí i wọ́n rí gbà tí òkú sẹ́ni tó fẹ́ mú wọn bó fi mú wọn náà tó fẹ́ wọn á padà dà wọ́n lẹ̀ ni ìbá má jẹ́ bẹ́ẹ̀ ni DSS àlọ́dán tó dánwò yẹn wò ibi uniform làwọn náà wọ̀ oníkálukú kan ṣe tó fẹ́ nílùú yìí ta ló fẹ́ mú mi I can do and undo I can do whatever I like orí ẹ̀ ni gbogbo wọn dúró lé orí ẹ̀ everybody wọn dúró lé ló fi jẹ́ pé kò bẹ́ẹ̀ bá yẹ kó mú wọn kí náà òfin adájọ́ tó dájọ́ wọn DSS ò tẹ̀lé Lady K wà níbi tó ṣì wà dìsìn despite the fact pé kóòtù ti dájọ́ pé kán filẹ̀ ṣé yẹn ni ọlọ́pàá fẹ́ bẹ̀rù ṣé yẹn ni sójà fẹ́ bẹ̀rù oníkálukú kan ṣe tóhùn àsìkò tí gbogbo ẹ̀ máa lójú láwà ìlágbára Ọlọ́run gbogbo atrocities tí wọ́n commit mo sọ fún wa lọ́sàn-án yìí pé Malami mo dẹ̀ show fídíò yẹn náà ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tọ̀sán yẹn lọ wò Malami sọ́nú ẹ̀ pé torí wọ́n bí léèrè pé ìdájọ́ Sunday Igboho tí ẹ gbọ́ yẹn kí lẹ fẹ́ ṣe sí nísìn ó ló possible káwọn tún fi ẹ̀sùn míì kan Sunday Igboho lọ́ọ̀yà Sunday Igboho Ọlájẹngbèsì yẹn dẹ̀ ti dá lóògùn ẹjọ́ bàbá ẹgbẹ́nu yín sọ̀hún kí lẹ tó ẹ̀sùn wọlé tún fẹ́ mú jáde jàre ó ní kí l'assurance pé ẹ̀jẹ̀ tí wọ́n rí yẹn kí l'assurance pé jẹ́ èèyàn ni kí náà lè fi proof pé jẹ́ èèyàn ní síbi pé ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ ẹnìkan èèyàn ẹ̀dẹ́gbẹ́ wọ́n pa ní ìpakúpa ìwọ tún wọ́nà àbáyọ fáwọn tó pa Ọlọ́run tó chocolate ọmọkùnrin yẹn ló bá ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n mọ̀ pa ẹ̀ lágbára Ọlọ́run wọ́n pa èèyàn ẹgbẹ́ ìwọ tún wá ń wá lupus ó fẹ́ kí wọ́n escape wọ́n bá escape ọba ayé ọba ọ̀run kọ́ ó lé ní nìyẹn lẹ́lẹ́kejì onílé tí wọ́n ṣòun torí pé ṣe ni Pẹ̀lúmi Ọlájẹngbèsì barrister yẹn very capable and very competent àtòun àti barrister Aliu tó gbẹ́jọ́ Ìgbòho ní Ìbàdàn àti Ọlájẹngbèsì tó gbẹ́jọ́ àwọn Lady K mo respect àwọn méjèèjì mo respect wọn wọ́n gbìyànjú barrister Aliu sọ fún pé ìyẹn dídí gbé fídíò báyìí ńlá ó dídí gbé tẹ́lì ńlá báyìí lọ sí kóòtù ìjọ tó máa ṣe hearing ni ó wá play gbogbo fídíò yẹn wọ́n wá sọ pé fídíò táwọn wò yẹn wọ́n ní kí l'assurance wípé ilé Ìgbòho níbẹ̀ wọ́n ní kí l'assurance pé ilé Ìgbòho níbi táwọn wò yẹn kí l'assurance pé ilé onílé kọ́ mọ́tò kan wà nù ilé yẹn o tó jẹ́ Sienna tí gbogbo ayé dáwó ra o fọ́tò Ìgbòho ló wà bẹ́ẹ̀ wọ́n yìnbọn fọ̀dànù ní o DSS ò ṣẹ̀ṣẹ̀ mọ́lé yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ rí kìí pójú wọ́n mọ̀ ni wọ́n mọ̀ fẹ́ dájọ́ yẹn rú ni kò dẹ̀ ní possible lágbára lọ ṣé nù tajọ kó sì mo tún sọ pé Yorùbá nation now Yorùbá nation now Yorùbá nation now ní agbára lọ ó ti bọ́ sí ẹ wo ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ ẹjẹ́ máa fi eléyìí ṣe lọ jàre ọgbẹ́yìn tẹ́ wo tèní gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín àtúnṣe ìrètí kí ló fẹ́ ṣẹlẹ̀ l'Amẹ́ríkà máa tún fún yín lẹ́sìn gbò bá tún dọ̀la àágbọ̀ fúlì inú tèmi ti ń dùnà ìdùnnú mi ni wípé in tó ń ṣẹlẹ̀ yìí bí ọdún kan sẹ́yìn kò ṣẹlẹ̀ aláǹjẹ̀yà yẹn we are suffering and smiling but lọ́tẹ̀ yìí Ọlọ́run sọ pé ibi tó lọ ọ́nítẹ̀mí tí ẹ̀gùn tó bá ti débi wọn ló fẹ́ yọ ni ibi tó ti fẹ́ yọ la wà yìí ó dẹ̀ ti máa yọ lágbára Ọlọ́run ṣé Yorùbá nation yẹn inú mi dùn pé a ti gbà ní kì í ṣe pé a ti gbà lágbára Ọlọ́run tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi jẹ tèmi gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe ẹ ṣe tẹ̀ ẹ jẹ́ àjọ máa gbádùn ètò yìí lọ bá a ti ń gbádùn ẹ̀ yìí ẹ darapọ̀ mọ́ wa ẹ wo bí tọ́kọ subscribe sí kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ ti dára wa nìyẹn ẹ̀yin náà ti di shareholder nínú iléeṣẹ́ Bàbá Gbàgede Mọ̀ online tv bẹ́ẹ̀ ni ẹ ti di shareholder tó rárá wa nìyí tí ó bá sẹ́yìn tẹ́ ẹ déjìká tẹ́ ẹ jẹ́ kẹ́ wò jábọ́
ẹbẹ́ yìí lẹ̀ ń wo ètò yìí lẹ́tọ̀ yìí fi ń lọ déédéé bó ti ṣe ń lọ àdúrà yìí náà ló dẹ̀ ń gbà lé wa lórí ó yẹ ẹ bá wa buwọ́lù ẹ sáyẹ̀nsì kóró wọbọ bí àṣà ọ̀gá mi kan a ní ká dàálẹ̀ kóró wọbọ ẹ bá mi sáyẹ̀nsì ó yá bẹ́ẹ̀ náà ni aago yẹn ẹ tẹ notification bell ni wọ́n ń pè yẹn tẹ́ ẹ bá ti tẹ̀ báyìí anytime tí bàbá gbàgede mọ̀ bá tún ju fídíò mi síta àbáwọn programs mi ta bá tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe látijọ́ Tuesday látijọ́ Saturday tó ń bọ̀ kíákíá ni wọ́n máa gbé notification yẹn wá fún yín ẹ̀yin tẹ́ bá mi wo ètò tèmi ojú tẹ́ fi wò mí ò ní fọ́ etí tẹ́ sì fi gbọ́ mi ní agbára Ọlọ́run tí náà ò ní di lágbára Ọlọ́run Olódùmarè èmi ti yín náà ni o lórí ètò bàbá gbàgede mọ̀ èmi náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́kúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀ náà ló tún fàsìkò yìí sọ fún wa pé ẹ jẹ́ àjọ̀dún pàdé lọ́la ní agbára Ọlọ́run Elédùmarè ọba òkè nígbà tá a bá tún bẹ́tò mi wà títí dìgbà náà mo fàsìkò yìí ṣe ládùúgbò pé láyọ̀ o.